èmi ò ní já mi lójú ọ̀nà láti má díje dupò ààrẹ. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí nígbà kan rí Alhaji Atiku Abubakar ló fi ọ̀rọ̀ yìí léde lánàá òde òní pé òun ò ní jẹ́ kí ó sú òun láti máa díje dupò du ààrẹ. Láìpẹ́ yìí ni igbákejì ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún kéde wípé ẹni tí ń ṣe olùdíje fún ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn Peter Obi ni òun yóò gbárùkù tì nínú ìdìbò tí ó ń bọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó tún yàtọ̀ sí nǹkan tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún sọ tí ó tún fi léde báyìí ni pé òun kò ní jámi lórí àti máa díje dupò ààrẹ. Ó ní òun ní ìwúrí nípa ìtàn ààrẹ Amẹ́ríkà tẹ́lẹ̀ rí ìyẹn Abraham Lincoln tí ó díje dupò láìmọ iye ìgbà kí ó tó wọ ilé funfun báláú. Ó wá ní fún ìdí èyí òun yóò máa díje dupò níwọ̀n ìgbà tí òun bá ṣì wà láàyè tí ìlera òun sì péye. Ẹni ọdún 77 ọ̀hún tó jáde láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ọdún 2019 àti 2023 nínú èyí tí ààrẹ àná Muhammadu Buhari ti jáwé olúborí ní ọdún 2019 àti ààrẹ Bọ́lá Tinubu ní ọdún 2023. Àtíkù tó jẹ́ igbákejì fún ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ láti ọdún 1999 sí ọdún 2007, ẹni tí yóò pé ọdún 81 nínú ìdìbò ààrẹ tó ń bọ̀ ní ọdún 2027. Ó tẹ̀síwájú pé ààrẹ tẹ́lẹ̀ fún ilẹ̀ Amẹ́ríkà Abraham Lincoln dupò díje ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ kí ó tó jáwé olúborí. Ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fìre pàdé o.